Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, ẹ jẹ́ kí a gbàdúrà ayérayé nínú àwọn ọ̀run. Adúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà ó. Adúpẹ́ tí ẹ pa wá mọ́, tí ẹ jẹ́ ká rí ọjọ́ ìní, ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a ò gbọ́ lè ní kó ṣọ́ ayé àti ọkàn wa ní rere, àti ìní ọjọ́ ìṣẹ́gun ní gbogbo ìrìn àjò wa láyé. Ẹ̀yin Olúwa kí ẹ ṣẹ́gun fún wa nílé lóko lẹ́yìn odi, kí a rí ìṣẹ́gun gbà. Lópin ohun gbogbo lè ní káláyọ̀ ká lè yìn lógo. Adúpẹ́ nítorí tí ẹ ti gbọ́. Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ. Ìní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 5 oṣù kẹsàn-án. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé dídi gbòòrò, dídi gbòòrò. Àkòrí àkọ́sórí wa ni a ó mú nínú ìwé Àìsáyà orí 54 ẹsẹ̀ 2. Sọ ibi àgọ́ rẹ di gbígbòòrò, sì jẹ́ kí wọ́n na aṣọ títa ibùgbé rẹ jáde. Má ṣe dá sí o. Sọ okùn rẹ di gígùn, kí o sì mú ẹ̀ka rẹ̀ le. Nígbà tí a ó mú bíbélì kíkà wa fún èní nínú ìwé Àìsáyà bákan náà orí 54 ẹsẹ̀ 2 dé 5. Sọ ibi tí ó kà báyìí pé sọ ibi àgọ́ rẹ di gbòòrò, sì jẹ́ kí wọ́n na aṣọ títa ibùgbé rẹ jáde. Má ṣe dá sí. Sọ okùn rẹ̀ di gígùn, kí o sì mú ẹ̀ka rẹ̀ le. Nítorí ìwọ yóò yà sí apá ọ̀tún àti apá òsì. Irú ọmọ rẹ yóò sì jogún àwọn kèfèrí. Wọ́n ò sì mú kí àwọn ìlú ahoro wọn ní di gbígbé. Má bẹ̀rù o, nítorí ojú kì yóò tì ọ́. Bẹ́ẹ̀ ni kí o má ṣe dààmú, nítorí a kì yóò dojú tì ọ́. Nítorí ìwọ yóò gbàgbé ìtìjú ìgbà èwe rẹ. Ìwọ kì yóò sì rántí ẹ̀gàn ìwà opó rẹ mọ́. Nítorí ẹlẹ́dàá rẹ ni ọkọ rẹ. Olúwa àwọn ọmọ ogun ni orúkọ rẹ̀. Àti olùràpadà rẹ ni mímọ́ Ísírẹ́lì. Ọlọ́run àgbáyé ni a ó máa pè é. Kí Olúwa kó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Láti di gbígbòòrò túmọ̀ sí pé kí a tóbi sí i, tí ó sì ń sọ pé nígbàkúgbà tí ìsọdi gbígbòòrò bá wà, àwọn nǹkan méjì pàtàkì gbọ́dọ̀ wà: ohun tí a fẹ́ sọ di gbígbòòrò àti ẹni tí yóò sọ ọ́ di olùsọdi gbígbòòrò. Ìwọ ni a fẹ́ sọ di gbígbòòrò wàyí o. Olùsọdi gbígbòòrò ni ẹni tó sọ nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 28. Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí fún wọn pé ẹ máa bí sí, kí ẹ máa rẹ̀ sí, kí ẹ sì gbinlẹ̀, kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí gbogbo ohun alààyè gbogbo tí ó ń rákò lórí ilẹ̀. Ibi kíkà òkè yìí sọ pé ẹ máa bí sí, kí ẹ máa di púpọ̀, ṣùgbọ́n ó wí pé ẹ máa bí sí, kí ẹ máa rẹ̀ sí. Èyí túmọ̀ sí pé bí o bá ti ń bí sí ní tòótọ́, ìwọ yóò rẹ̀ sí. Ìyẹn ni ìtumọ̀ bíbí sí lóòótọ́. Ọlọ́run ò bìkítà nípa àfikún bí kò ṣe ìlọ́po. O gbọ́dọ̀ máa wà láti ìlọ́po léraléra. Kí ni ìdí tí àwọn ọmọ ènìyàn àti Kìrìsìtẹ́nì fi máa ń ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ipò tí wọ́n wà? Ó tẹ́ àwọn kan lọ́rùn bí wọ́n ṣe ń fi díẹ̀díẹ̀ kún owó oṣù wọn ní ọdún méjì. Àwọn olùṣọ́-àgùntàn kan gba kámú láti jókòó ní ẹ̀ka ìjọ wọn kan pẹ̀lú iye àwọn ènìyàn kan náà fún àìmọye ọdún. Èèwọ̀ ni èyí o, pàápàá nígbà tí o bá wo ipò ẹni tí ó wí pé ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí. Ọ̀rọ̀ kan tó gbajúmọ̀ pé ohun tí o bá fi sí i ni yóò pọ̀ jáde. Àwọn àyọrísí yìí jẹ́ ìfarahàn iṣẹ́ tí a ṣe. Bí o bá fẹ́ di ìlọ́po nítòótọ́, o gbọ́dọ̀ sọ ìgbìyànjú rẹ di ìlọ́po pẹ̀lú. O gbọ́dọ̀ fi kún ohun gbogbo tí o ti ń ṣe, kí o bá lè rí èsì tí o fẹ́. Bí o bá ṣe èyí, ìwọ yóò rí láìpẹ́ pé àwọn àṣeyọrí rẹ yóò di ìlọ́po. Ìlọ́po wà ní ìpele. Àwọn kan yóò di ìlọ́po lọ́nà 30, àwọn kan ọ̀nà 100, àwọn kan ọ̀nà 100 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fi kún ohun tí ìwọ fúrúgbìn ní iye àṣeyọrí tí ò ń retí láti rí. Fi kún ìgbìyànjú rẹ nínú àdúrà, iṣẹ́, ìwé kíkà, ìfifúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí a tó ṣe ìsọjí ìta gbangba Lekki 98, nígbà tí a ti ní ìpéjọpọ̀ ẹ̀sìn náà tó tóbi jùlọ
ní gbogbo àgbáyé ní àkókò náà. Mo sọ fún àwọn alábàáṣiṣẹ́pọ̀ mi pé bí mo bá rò pé mo ti gbààwẹ̀ tẹ́lẹ̀, mò ń tan ara mi jẹ ni. Nítorí èsì tí a gba Ọlọ́run gbọ́ fún nínú ètò náà, mo nílò láti gbààwẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Ìwé Lúùkù orí ìkẹfà ẹsẹ̀ ìkejì-dín-ní-ogójì wípé òṣùwọ̀n tí a bá fi wọ̀n ni a ó fi dá a padà fún ọ. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò: ǹjẹ́ o máa ń mú ìlàkalẹ̀ Ọlọ́run fún ọ ṣẹ láti bí sí àti láti rẹ̀ sí ní gbogbo ẹ̀ka ayé rẹ? Ǹjẹ́ o máa ń mú ìlàkalẹ̀ Ọlọ́run ṣẹ láti mú ọ bí sí àti láti mú ọ rẹ̀ sí ní gbogbo ìlàkalẹ̀ ayé rẹ? Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti mú gbogbo àwọn ìlàkalẹ̀ Ọlọ́run ṣẹ nínú ayé wa kí a lè bí sí kí a sì lè máa rẹ̀ sí. Kò ì dùn kó pọ̀ sókí lọ́bẹ̀ oge ibi tí a fi àdàgbà ọ̀run ṣíṣí tí kà ti èní sí nìyẹn o. A kú ọjọ́ ìṣẹ́gun èní. Ọlọ́run yóò ṣẹ́gun fún wa nílé lóko lẹ́yìn odi nígbà tí a máa pàdé lọ́la. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.